gómìnà wa ẹ ti ṣoríire o sẹ́ńtítọ́ ìpínkúlẹ̀ Amosu ọlọ́run fi ara yín wọ́n fi bò yín wọ́n fi dáàbò bò yín wọ́n fi bò yín láṣìírí nítorí pé bí mo ṣe sọ àtùpà ò kí ń rí di ara ẹ̀ ẹni tí ọlọ́run yàn fún yín àwọn èèyàn fẹ́ràn wọn o gómìnà ìpínkúlẹ̀ Amosu àwọn èèyàn fẹ́ràn ìyàwó yín púpọ̀ nítorí pé gbogbo iṣẹ́ ló pèsè wọn lára bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ tọ́ ẹ máa bá mi fọkàn tán lọ tẹ bá wò wọn látò kédélẹ̀ wọn rẹwà bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ tọ́ wọn rẹwà gidigidi bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ tọ́ ẹ wò wọn tẹ túwọ wọn tẹ bá túwọ wò wọn ó dàbí ẹni pé wọn tún lo àjídèwe bó ṣe ń dàgbà sí ni wọn tún ń tọ́ sí bó ṣe ń dàgbà sí ni wọn ń tọ́ sí ẹwọn bí ayọ ṣe máa ń tọ́ ó máa máa tọ́ títí láéláé ni àwọ̀ tí kò tó gbé wáyé ọlọ́run máa gbé wọn sọ́run ẹ máa máa tọ́ títí láéláé ni o. tá a tún ṣe rí wọn tó ṣe jókòó yẹn wọn tún ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ orí wọn tún pé tí ọ̀rọ̀ bá jáde lẹ́nu wọn báyìí gbogbo ibi tó rọ̀ yín ti jáde gbogbo bẹ̀rẹ̀ mi ti dìde bó ṣe ń gbé ni o àwọn tó ń lé ilé ọmọ náà pa o tó ń lọ náà dúró o nípa ìbámu o gómìnà náà dúró o òtítọ́ la sọ lẹ́nìí ṣé kí n sọ sọ́tọ́ ṣé kí n jẹ́wọ́ èmi náà wà nínú àwọn tó fẹ́ràn ìyàwó gómìnà. torí ọmọ olúwàbí pátápátá ni wọ́n. wọ́n tún gbé ní mọ́ ẹni ọ́ wọ́n tún ẹ̀sọ́ ẹ fún mi ní o kẹ́rin pé ẹni ọ̀wọ́ ni wọ́n ọlọ́run olódùmarè a máa bá mi dúró tì yín o a máa bá mi lọ́ra ní yín o mo kí gbogbo wa wípé àṣé agbó ọjọ́ òní o oríire ńlá là ní fún wa ìyìn tó lè máa mú gbogbo lẹ́kàrọ̀ òjìrè sopọ̀ báyìí ló yẹ kí gbogbo wa máa ṣe oògùn ẹníṣẹ́ ṣe ẹ̀bùn bí bàbá ṣe ń kọ orin oògùn ọmọ oògùn iṣẹ́ yá láti ṣe ọmọ rere kì í ṣàṣẹ. àwọn tó lọ́wọ́ lọ́dún lẹ́ẹ̀kanlọ́ òjìrè ìpínlẹ̀ ọ̀gbọ́n ti jáde àwọn tó kọ́kọ́ lọ sí ìlú ọ̀yá ìlú òyìnbó ìpínlẹ̀ ọ̀gbọ́n ti jáde àwọn tó dé pé gbọ́dọ̀ ìtọ́lú ìpínlẹ̀ ọ̀gbọ́n ti jáde nítorí ìdí èyí gómìnà wa iṣẹ́ wà fún yín láti ṣe àtàwọn pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ní yín ẹ̀yin lẹ máa so ilẹ̀ káàárọ̀ òjìrè pọ̀ ẹ ti ń ṣe tipẹ́tipẹ́ ọlọ́run máa fi ń ṣe gbogbo orí ayé tó wà ní ìjókòó yìí wọ́n máa kọ́wọ́ tì yín lẹ́yìn wọ́n máa ṣàdúrà fún yín ní gbogbo ìgbà torí ẹ̀kọ́ ọmọ kéré mo máa ń lo ọjọ́ òní láti dúpẹ́ torí ọ̀rọ̀ lè wà gbà mí káyè má sí ṣùgbọ́n mo ń dúpẹ́ lónìí nítorí pé gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe ọlọ́run olódùmarè a máa bá mi lọ́ra ẹ̀mí o ẹ pẹ́ fún wa o lákòótọ́ ìta wa ṣe lẹ́yìn a wá fi ìwé mọ̀rẹ̀mí lọ́lẹ̀ tí kò bá sí mọ̀rẹ̀mí kò sílẹ̀ káàárọ̀ òjìrè o.
ti o ba si lori mi ko sile yoruba ti o ba segun fun gbogbo wa igba yen ni gbogbo wa bere si gbe lo igba yen ni gbogbo wa bere si kuro lati ile nbe lati le toka lori ile oodua ti gbogbo wa ti a n yayo e leni olohun olodumare ayo wa oni dibajo o nigba ti mo sun lana mo ma towo gagbara mo ma so ede gẹẹsi diẹ lati le jẹ ki gbogbo ẹ mo wọnu ara mo ki gbogbo ẹyin ọmọ ileiwe Ọbáfẹ́mi Awolowo University great Nigerian student mo ki yin ẹ ku aduro ti nta wa fi lọlẹ ni eni ni wipe ki ọmọ ti a o ti bi o le ma ranti itọ ọmọ re ni bawo lọmọ ti a o ti bi ṣe ma ma ranti pẹlu iwe ti a kọ yi ojulowo iwe ti a kọ yi ki wọn ba le ma ka lati le ma ranti n ti o ṣokunfa gbogbo wa ohun la wa fi lọlẹ leni àdúrà wa dẹ̀ ní wípé àṣà wa kó má parun ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa àti àwọn ọmọ wa ọmọ ọmọ wa wọn ò gbọ́ èdè gbàrọ̀ òjìrè mọ́ o màá rọ gbogbo wa kí a ra ìwé yìí ká a ra ìwé yìí òun ṣe tó ń wọ́ láti lè máa fi fún àwọn ọmọ àti ọmọ ọmọ wa pàápàá jùlọ èyí tí wọ́n ṣe ní èdè yorùbá kí wọ́n máa ka yorùbá ìtàn náà ó dára púpọ̀ púpọ̀ ó fi ń ṣe ìrántí ní tí ó jẹ́ kí gbogbo wa ṣì wà níbí lẹ́nìí mo fẹ́ rọ̀ wá tẹ́nítẹ́ní tèkísà níta àtọ̀ tá a bá lọ sí àwọn ìlú míì bí wọ́n ṣe gbé àṣálẹ̀ gàrọ́ jíire ga ó pọ̀ púpọ̀ àṣà wa làṣà wa o ẹ tó bá ti sọ àṣà mi ó ti sọ gbogbo tó wá gbélé ayé ṣe o ọlọ́run olódùmarè á jẹ́ ká gbélé ayé ṣe ìmọ̀ rere o ní ìgbà tí mo sùn lé àná mo wá rántí pé kí ni mo lè ṣe fún ìyàwó gómìnà wa màmá wa excellency mrs Funmiṣọ́ Amusu mo wá ní pé màá kọ ọkọ tó ń pè ní poem torí mo máa ń kọ sílẹ̀ ẹ má bínú ẹ má bínú ayé àtijọ́ lọ́ba máa ń gbẹ̀sẹ̀ lé nǹkan kò ṣe é ti mú ká máa gbọ́ wọlé lọ́tọ̀ ọ̀kan ni mo máa kà síta fún gbogbo yín ní èdè òyìnbó mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa kẹ́ farabalẹ̀ gbọ́ mi nítorí pé ọlọ́run olódùmarè òun ló pọn wọlé strength of a great woman. The greatest test of any human in this world is taste of power. You can never satisfy any soul in this life. But the greatest grace you can get is our best to manage every human, and this is usually heavenly given. This makes me to remember the story of Queen Monemi all the time. A powerful and courageous queen whose warmth, selflessness, and courage found their way strongly in the hearts of powerful kings in the black history. The first Oba of Benin, the first Alaafi of Oyo, and the sixth Oni of Ife, Oromiyo the Great. Oni Obalufo Alayemore, the progenitor of some parts of Ekiti, Ijesha, and Ijebu Kingdom, Ugo Dynasty, amongst others. As a lover of our history, I still wonder, till date, how Morimi managed to achieve all this. Say no to Morimi victory. Say no to Yoruba land. Behold, I met a perfect match
of her characteristics. Her Excellency, Mrs. Olufunso Ahabuso. Our very own Enyobeland, whom I remain very proud of as Arole Oduduwa, the progenitor of Yoruba race. She completely takes after Queen Moremi positively in all ramifications. Very beautiful, so amiable, intelligent, super humble, soft-spoken, courageous, selfless, very down to heart, ever listening, just like Moremi and Jasuru herself. Magnanimous accessibility towards the needy makes her a role model. She is a loving wife who has added lucid values to her amiable husband. She is a caring mother of her children, and she has saddled herself with the responsibility of motherly role for the underprivileged children in the society. She has been a passionate lover and tireless promoter of African culture and tradition, especially in support of cultural tourism agenda in Ogun State. Remember what I told you about Ogun State, and in Nigeria and beyond. With unprecedented achievements as the First Lady of Ogun State, this Amazon has indeed creditably managed her enviable status with outstanding noble qualities. With this dedication here today, her name has been written in gold, and she has become a heroine of the entire Yoruba family of over 500 million members, both in Africa and in the diaspora. Mrs. Abotu greatly epitomizes African womanhood by excellence. She is very exemplary in a charismatic leadership style that must be emulated by any woman who wants to be called a good woman. She is a perfect reference for the common saying, behind a successful man, there is a woman. She has remained a strong pillar in the success of her husband as Ogun State Governor, Senator Ibikuli Ahosu. It suffices to say that we have a plethora of justifications to show love for Mrs. Ahosu in this regard. Well, I can go on and on talking about this uncommon jewel, saying that a worthy recipient of the dedication of this book by me today stem from my convinced appreciation of a great personality endowed with inherent attributes of empathy, selflessness, humility, commitment to the courage of Moremi's legacy for the betterment of the entire black race. Ladies and gentlemen, I want you to all rise and let us keep clapping for this great icon in a woman. Keep clapping for her, please. Please keep clapping for her. She's worthy to be celebrated today. She's worthy to be celebrated today. I want to present my poem to her personally. This is who you are. There is nothing to say about this. I personally wrote it. God bless you. I'm going to go to the hospital.